89.3 là wá ń gbọ́. Ẹ má gbé kúrò ní West Radio. Ẹ má yí kúrò. 89.3 là wá ń gbọ́. Olúyọ̀lé là wá. 89.3 là wá ń gbọ́. West Radio 89.3 FM Kànga Gbọ́nmápẹ̀. Tired of listening to the same old content? Tune in to Wells Radio 89.3 FM, the only radio other radio stations listen to. The time is 4 p.m. from Wells Radio 89.3 FM, your preferred wholesome radio. Gẹ́gẹ́ láago mẹ́rin ìrọ̀lẹ́ lù láti ìkànnì Kànga Gbọ́nmápẹ̀ 89.3 FM. ORO AGBE lórí Wells Radio 89.3 FM ẹ máa gbọ́. lórí Wells Radio 89.3 FM ẹ máa gbọ́.
ọba tí ò fi wálẹ̀ tí ó ń jẹ́ kí ọkàn wa kó balẹ̀. Tọ́ ẹ kúrọ̀lẹ́ o, ẹ kúrọ̀lẹ́, ẹ kú iṣẹ́ àtàárọ̀. Ẹ jẹ́ ká máa kíra wa kúrọ̀lẹ́ lẹ́ẹ̀kan sí orí ètò ọ̀rọ̀ àgbẹ̀ on World Radio 89.3 FM. Mo mọ̀ pé níbi gbogbo tí gbogbo wa wà a ti rí ìtura òjò. Ìgbà míì inú àgbẹ̀ a máa dùn pé òjò ti rọ̀ ọpẹ́ o. Nígbà míì kẹ̀dẹ̀rẹ̀ àgbẹ̀ yóò sì mọ̀ sunkún pé òjò èé ṣe tó fi rọ̀. Tọ́ gbogbo ohun tí Olúwa bá ń ṣe dára ni. A ní ká máa kí wa pé a kú oṣù kẹfà. Lónìí náà ni abala àkọ́kọ́. The first half of this year will come to an end today. We give God thanks who spared our life, who made us to be part of those that will see the last day of the first half of the year 2026. I'd like to welcome us all across Ibadan, across everywhere to this edition of Wealth in Agriculture, ORO AGBE, on the World Radio 89.3 FM. Tẹ́ bá ti gbọ́ pé ọ̀rọ̀ àgbẹ̀ ẹ yóò máa dáhùn pé gbogbo ìgbésẹ̀ tí àgbẹ̀ pátápátá ló ṣe kókó. Ní orúkọ aláṣẹ ìkànnì yìí àti àwọn ọ̀gá ní ẹ̀ka kọ̀ọ̀kan àti amójú ẹ̀rọ fún sáà tàwa yìí, bàbá jẹ́jẹ́ ni. Mo máa ń gbádùn bàbá jẹ́jẹ́ gidi gan. Pastor Engineer Henry. Tọ́ mo ní ká kí wa pé a kúrọ̀lẹ́ o. A dẹ̀ káàbọ̀ sí orí ètò ọ̀rọ̀ àgbẹ̀. Ètò tó ní ìhàjọ máa ṣe ni torí pé mi ò kú dá wá. Ẹ mọ̀ kí mi ò kí máa ń dárìn ní tèmi. Mo ní àwọn ọ̀jìnì tí ó ta lẹ́nu tẹ́ pé wọ́n mọ oyún inú ìgbín. Àwọn yìí Ọlọ́run fi ọ̀nà yìí Ọlọ́run fi jíǹkì wọn. Ọlọ́run sì fi ìmọ̀ sí wọn lórí. Ṣùgbọ́n tí ẹ̀yin àti èmi bí àwọn oníkankan tí ó ń rú wa lójú pé bóyá ẹ fẹ́ lọ sínú iṣẹ́ àgbẹ̀ àbí ẹ ní nǹkan tí ẹ fẹ́ tà tí ẹ fẹ́ rà ṣùgbọ́n tí ọ̀nà yẹn ò yé yín, ẹ lè kàn sí wa. Ẹ lè pè wá sórí aago 08069417590. Jẹ́ kí n pàgọ́ lẹ́ẹ̀kan sí 08069417590. Ẹ pè wá sórí aago yìí. Àwa á mọ bí a ṣe lè tọ́ yín sí ọ̀nà tí ó máa mú yín kẹ́lẹ̀ jẹ ọ̀rọ̀ tó wà ní iṣẹ́ àgbẹ̀. Ká tó lọ sẹ́mi mú jẹ́ kí n béèrè. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà àwọn òbí péréte ni èmi ti rí tó máa ní pé inú àwọn dùn òun pé àwọn fẹ́ kí ọmọ wọn lọ kọ́ṣẹ́ àgbẹ̀. Even àgbẹ̀ fúnra rẹ̀ gan ò fẹ́ kọ́ ọmọ ẹ̀ kó lọ kọ́ṣẹ́ àgbẹ̀. Tó bá ní àgbẹ̀ olówó fẹ́ sanwó iléèwé kí ló fẹ́ kọ́ ọmọ rẹ̀ kọ́ á ní rárá kó má kọ́ṣẹ́ àgbẹ̀. Bá dúró bí mi nínú dókítà nínú àwọn tó ń po àwọn engineer àbáwọn tó ń po ohun ṣègùn gbogbo wọn bẹ́ẹ̀ yẹn àti iṣẹ́ àgbẹ̀ náà wípé èwo lẹ fẹ́ ní gbogbo ẹ̀ anira dókítà mo fẹ́ engineer ni mo fẹ́ èmi ò fẹ́ kọ́ mọ̀ mí kọ́ṣẹ́ àgbẹ̀ ṣùgbọ́n gbogbo wa a lè ṣe ká má jẹ ká má mu ní ojúmọ́ kan. Ṣe rí pé ó gara díẹ̀. Tí oúnjẹ bá wọ́n a máa pariwo síta. Tó oúnjẹ bá pọ̀ àwọn ní ọpẹ́ o. But ṣé a mọ̀ làálàá àwọn tí wọ́n ń pèsè ẹ̀ tí wọ́n ń là kọjá? Today will be one of those days where we have to dig deep. Because it will be a series, because it's not a one-off thing. It's a thing that, probably every last Tuesday of every month, we'll be looking at it. Today, we're starting a series a topic that titled, Why Are Farmers Not Rich? Kí ló dé tí àwọn tó ń ṣiṣẹ́ àgbẹ̀ tí wọn kì í jẹ ọrọ̀ àgbẹ̀? Ẹ máa ronú sí máa lọ sẹ́mi mo ti ń bá padà dé. Èmi àti àlejò mi lọ́jọ́ máa wọlé. Ẹ má kúrò ńbẹ̀ o. Ẹ má yí kúrò ńbẹ̀ o. World Radio 89.3 FM ni your preferred awesome radio. Kànga agbọ́nmágbẹ̀. Kànga tí ò lè gbé lálálá. Kànga tí Ọlọ́run fi omi ọgbọ́n ìmọ̀ àti òye sí. Ibi tẹ́pẹ́tẹ́ bá ti ń mu níbẹ̀ báyìí ọgbọ́n máa pọ̀ sí ìmọ̀ máa pọ̀ sí ni. Olúyọ̀lé la wà. Ilé funfun aláwo ni lólúyọ̀lé. Ilé kan ṣe tó funfun lólúyọ̀lé náà ni. Ẹ kò béèrè ẹwọ́ ẹnikẹ́ni pé West Radio lẹ́ ń lọ lọ́gán. Ẹ máa débẹ̀. Má yí kúrò ńbẹ̀ o. À ń bọ̀ lọ́gán.
ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí orí ètò ọ̀rọ̀ àgbẹ̀ on World Radio 89.3 FM kànga àgbàmàgbẹ̀. Orúkọ tèmi ò yí padà, Dikin dá nǹkan ṣe lórí afẹ́fẹ́ ni Daniel Ogunsola lèmi ń jẹ́. Dikin tẹ́ pé òótọ́ nìkan lè máa bá lẹ́nu ẹ̀ èyí ń bá wọn parọ́, òótọ́ belédé ni ní gbogbo ọ̀sán ni nígbà gbogbo àtàárọ̀ àtọ̀sán àtàlẹ́ gan tiẹ̀ ni. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí tán. Ẹ jẹ́ kí n mú àlejò mi wọlé. Àlejò mi ọ̀jìnì ni. We call them is a certified business development service provider. He's an agribusiness consultant for decades. Kò ṣe decade ọdún mẹ́wàá ni. So kò ṣe decade ẹ̀kan ṣo decades tó tún ní hẹ́sí lẹ́yìn ni. Tó dáhùn lè wọ́n ti ń ṣiṣẹ́ ọ̀jìnì yìí fún ọ̀pọ̀lọpọ̀ ọjọ́. Wọ́n dẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ti kọ́ lẹ́kọ̀ọ́ tí wọ́n ti fi ọ̀nà hàn tó dẹ̀ pé lónìí nísìnyí wọ́n ti ń jẹ àǹfààní àti ọ̀rọ̀ tó wà níṣẹ́ àgbẹ̀. Tó inú mi dùn láti mú ọ wá Alhaji Sirik Dean. Alhaji. Ẹ ṣé olóòtú. Ẹ ṣé gan. Ojú náà ẹni bá rí ní ìṣẹ́wà rẹ̀ pé bí under 16 nìyí ni o. Ẹ ṣeun. Ọ̀nà ni wọ́n pe tọ́ Alhaji kẹ̀dẹ̀rẹ́ ní sí àwọn ọmọ tálàjì bí gan tí grandpa gan la fúnra o. So Alhaji inú wa dùn láti rí lórí ètò yìí. Ẹ ṣé olóòtú. Orúkọ tèmi ni Alhaji Dean Sidik Máṣesọ. Àwa náà wà ní ara àwọn tí ó ń ṣe agbátẹrù fún àwọn àgbẹ̀ láti rí pé wọ́n ṣe àṣeyọrí ní òwò àgbẹ̀ tá ń ṣe. Ẹ ṣeun. Ẹ káàbọ̀ sí orí ètò ọ̀rọ̀ àgbẹ̀ on West Radio. Táwọn sọ pé ọ̀rọ̀ àgbẹ̀ ẹ̀yin máa dá èmi lóhùn pé gbogbo ìgbésẹ̀ tá à ń gbé pátápátá ló ṣe kókó. Tí bá ní ọ̀rọ̀ àgbẹ̀ lẹ́ẹ̀kan sí ẹni every action matters. So ọ̀rọ̀ àgbẹ̀. Gbogbo ìgbésẹ̀ tá à ń ṣe lórí ẹ̀ pátápátá ló ṣe kókó. Ọ̀rọ̀ àgbẹ̀ every action matters. Ọmọwé lẹ́yìn ẹ̀yin ò ní wàhálà. Ó yá ẹ jẹ́ ká lọ sàn sórí ètò tòní. Alhaji, tá a bá fẹ́ dá àgbẹ̀ mọ̀, a kì í fi ilé dá wọn mọ̀, a kì í fi mọ́tò dá wọn mọ̀, a kì í fi iye éékà tán ní dá wọn mọ̀. In fact gan tó bá fẹ́ fi ojú tó bá fẹ́ describe àgbẹ̀ bẹ́ẹ̀nu graphics àbí nǹkan kan ni o, wọ́n ní iye picture kan tó máa fi ń describe wọn pé bí àwọn tí wọ́n ti rọ́wọ́ rí, àwọn tí ọkàn wọn ò tí ì balẹ̀. So gbogbo èèyàn mọ̀ wípé iṣẹ́ àgbẹ̀ bẹ́ẹ̀ pé iṣẹ́ tí ò ní àlùbáríkà púpọ̀ tàbí tí ò ní ọrọ̀ púpọ̀ ni. Ṣùgbọ́n ní èròǹgbà títí ṣé ọrọ̀ ń bẹ ní iṣẹ́ àgbẹ̀ ṣá? Ẹ ṣé olóòtú. Àkọ́kọ́ nínú àwọn nǹkan tí máa ń jẹ́ kí àwọn èèyàn pọ́n àwọn àgbẹ̀ lé ni pé kò sí àṣeyọrí pàtàkì táwọn èèyàn máa rí fi ṣe àwòkọ́ṣe àti ìtọ́kasí pé eléyìí ni àgbẹ̀ lágbájá báyìí tó ṣe láṣeyọrí. To go back to the title, I would have loved láti change the title yẹn because ó fi gbogbo àìṣedédé yẹn ó fi sọ́dọ̀ àgbẹ̀ nìkan. I would have loved the title to be this way: why many Nigerians farmers remain poor despite working hard. Bí n bá ṣe kọ́ nìyẹn ni n bá ṣe fẹ́ kí àkọlé yẹn rí. Kí ni ìdí pàtàkì tí ó ti jẹ́ pé ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn àgbẹ̀ wọ́n yáyàn tí ò ní owó dání tí wọn ò lọ́rọ̀ wọ́n sì ń ṣiṣẹ́ àṣekárakára. Iṣẹ́ àgbẹ̀ yìí ṣe iṣẹ́ ọ̀lẹ. Bẹ́ẹ̀ni. Kì í dẹ̀ ṣe iṣẹ́ olóṣì. Ní àwọn òkè òkun, ara àwọn iṣẹ́ tí ó yanrantí tó jẹ́ pé táwọn èèyàn bá ṣe, àwọn gan-an lá máa sọ̀rọ̀ bí ìlú ṣe máa lọ, àwọn lá máa determine policies tó ń ṣẹlẹ̀ nílùú. Ṣùgbọ́n ní ọ̀dọ̀ wa ń bí ìyàtọ̀ wà ń bẹ. Kí ló fa ìyàtọ̀? Àwọn èèyàn wa bá ṣe máa ń fojú wo àwọn àgbẹ̀, the way they portray farmers will not encourage young people to go into farming. Tá bá fẹ́ sọ̀rọ̀ nípa àgbẹ̀ sí, tá bá fẹ́ gbé àwòrán jáde, wọ́n á lọ gbé àgbẹ̀
tó ń fi àdá roko, wọn ní gbé àgbẹ̀ tó ń lo tractor, wọn ní gbé àgbẹ̀ tó nílé tó dáa. Àwọn àgbẹ̀ táṣọ wọn ti yá tó ń fi àdá roko, tó ń fi ọkọ́ kọlẹ̀ náà máa gbé. So these little things discourage young people from going into farming. Orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ orílẹ̀-èdè tí Ọlọ́run bá dunnú sí tó bá ti kan ọ̀rọ̀ àgbẹ̀. It's a blessed land, fertile land. From every corner of the country, from the east to west, south to north, is a blessed land. So, despite that, báwọn àgbẹ̀ dẹ̀ ṣe ń ṣiṣẹ́ tó, àwọn àgbẹ̀ ò lè rí nǹkan kan pàtàkì tá lè náwó sí. Tá bá ń ka àwọn olówó, àwọn tó lọ́rọ̀ bíi 2, 3, 4, 5, 6, 7 ní orílẹ̀-èdè Nàìjíríà, hardly lè fi rí àwọn àgbẹ̀ nínú wọn. Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Aláàjì ibi tẹ́ ń gbé ọ lọ lónìí yìí ó fẹ́ gàràdé. Ókè nísìn ẹ jẹ́ ká wá lọ. Lóòótọ́ tó bá ń ka àwọn tó ń ṣiṣẹ́ kárakára jù, wọ́n máa ń sọ pé iṣẹ́ tẹ́ pé kò ọ̀lẹ ò lè ṣe, iṣẹ́ tẹ́ pé it requires a hard skill to get it done. Iṣẹ́ àgbẹ̀ wà nínú wọn. Bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n tó bá ń ka àwọn tó pé àwọn tó pé they prosper through their labour ní Nàìjíríà o tàbí láfíríkà o, àgbẹ̀ ò sí nínú wọn. But kí lè rò wípé ẹ jẹ́ ká wò pé ṣé àwọn àgbẹ̀ ni wọn kò mọ ohun tó tọ́ àti ohun tó yẹ láti ṣe, tó yẹ pé iṣẹ́ àgbẹ̀ nìkan ni wọ́n ń ṣe, wọn ò mọ ọ̀nà tí ọrọ̀ àti òwò àgbẹ̀, torí ọ̀tọ̀ níṣẹ́ àgbẹ̀, má sọ fún pé ọ̀tọ̀ níṣẹ́ àgbẹ̀, ọ̀tọ̀ ní òwò àgbẹ̀, ọ̀tọ̀ ní ọrọ̀ tó wà nínú iṣẹ́ àgbẹ̀. Bọ̀ká tó lọ ní mẹ́tẹ̀ẹ̀ta yẹn, kí ni èròǹgbà inú rí mẹ́tẹ̀ẹ̀ta yẹn? Iṣẹ́ àgbẹ̀, òwò àgbẹ̀ àti ọrọ̀ àgbẹ̀. The farmers, the business of farming and the wealth in agriculture. Ṣé ìkọ̀kan náà ní mẹ́tẹ̀ẹ̀ta? Ẹ ṣé olóòtú. Àgbẹ̀ tó bá mú iṣẹ́ àgbẹ̀ tí ò mówó àgbẹ̀ pẹ̀lú gbogbo ẹ̀ á kàn máa ṣe iṣẹ́ ni. Torí it's very unfortunate that the people that make the nation healthy are among the poorest in the country. It's very, very saddening. Tí àgbẹ̀ bá fẹ́ ní owó lọ́wọ́, kì í ṣe iṣẹ́ àgbẹ̀ nìkan ló máa ṣe, òwò àgbẹ̀ ṣe pàtàkì, agribusiness ó ń láti mú mọ́. Torí mo rántí ìgbà kan ní bíi ọdún 13 sẹ́yìn tí mo ṣe kúrò ní iṣẹ́ báńkì tí mò ń ṣe, mo wò pé kí ni kí n kọ́kọ́ sáré ṣe, mo wá ní kí n lọ ṣe iṣẹ́ oko díẹ̀. Ṣé mọ̀ pé àwọn alákọ̀wé àti ìnírí owó àti ń kà á. Mo jókòó, mo ṣe gbogbo analysis, mo ṣe ìṣirò pátápátá lórí oko tí mo fẹ́ ṣe. Mo lọ ṣe 10 acres of maize plantation ní ìlú Ọ̀yọ́. Ìgbà tá a ṣiṣẹ́ yẹn tán, a gba àwọn elébìrà tó ṣiṣẹ́, a gba tractor tó ṣiṣẹ́, a fi oko, a líìsì ilẹ̀. Ìgbà tá a bá máa ṣe tán, ìgbà tó di tágbàdo di títà, tó jáde tó di títà, Ọlọ́run bá ní ó jẹ́ á ké àbámọ̀ lórí oko náà. I remember vividly, I barely could meet my cost. Owó tí mo fi ṣe iṣẹ́ 10 acre yẹn mi ò rí pa. So èèyàn tó wá ra àgbàdo yẹn, ó ní kí n filẹ̀ kí n jẹ́ kó gbẹ ní o, kí n má já ní tútù o. Mo gbọ́ sí lẹ́nu, mo fi àgbàdo yẹn lẹ̀ kó gbẹ. Ìgbà tó já àgbàdo yẹn tán yín tán ṣe gbogbo ẹ̀ tán, síbẹ̀ kò sí nǹkan kan lórí ẹ̀. Ẹni yẹn wá ń sọ fún mi, mo forúkọ bò láṣìírí, wá ń sọ fún mi, ó ní ẹ jẹ́ ń sọ fún yín, tẹ́ ẹ bá fẹ́ jẹ èrè àgbẹ̀, ẹ má ṣiṣẹ́ àgbẹ̀, ẹ bọ́ síbi ọjà àgbẹ̀. Ó bà mí ń jẹ́ púpọ̀ torí mo mọ òye wàhálà làálàá mi lórí oko náà. Èmi tí mo ṣiṣẹ́ oko, mi ò rò pé mo rí 1,000 naira, ẹgbẹ̀rún kan mi ò rí lórí oko. Èèyàn tó wá tuta, ojú mi ló ń ṣírò òye tóun máa rí lórí
kílógíráàmù àgbàdo kọ̀ọ̀kan tó ń rí lóko. So this is not too heady for our farmers. We will look at some of the issues that have contributed to this, because it's not entirely the fault of the farmers. Fault of the of government is there. Fault of the middlemen, àwọn tó máa ń gba ọjà lórí ọlọ́jà, ó wà ńbẹ̀ náà. So àwọn eléyìí la fẹ́ wá yànnàná eléyìí, so that àwọn àgbẹ̀ tán bá ń gbọ́ wa wọ́n á rí pé iṣẹ́ àgbẹ̀ ti kọjá kákànkan mú àdá ká máa roko lásán. Òwò tó ń bẹ lórí àgbẹ̀, ibẹ̀ ni owó wà. Àgbẹ̀ ò dẹ̀ gbọ́dọ̀ mójú kúrò ńbẹ̀. Ẹ ṣe ẹ̀gbin àgbàdo fún oṣù mẹ́ta. Oṣù mẹ́ta. Ẹ sá àgbàdo fún oṣù kan torí oòrùn àti yíyìn àti sísá. Bẹ́ẹ̀ni. Kálóṣù kan àtòṣù kan àtààbọ̀. Bẹ́ẹ̀ni. So ẹ ṣiṣẹ́ bí oṣù 5 torí bí reality àgbẹ̀ ni nǹkan tá à analyze yìí. Bẹ́ẹ̀ni. Ẹ ṣe fún oṣù 5 àtẹ̀yìnwá àtẹ̀yìnbọ̀ ọbẹ̀. Àwọn alágbèdá £1 ẹ pa lórí ẹ̀. Bẹ́ẹ̀ni. Tọ́ ṣe hàn pé ọ̀pọ̀lọpọ̀ àgbẹ̀ náà ni ókè nísìnyí ọdún mélòó kan sẹ́yìn mo ṣiṣẹ́ àgbàdo, mo gbìn bíi èmi ti ẹ̀gbìn ju 10 acres lọ. Ètè mi gbìn pọ̀, ìgbà tó máa ṣe kíá ni àwọn Fúlàní bá da ẹran sínú oko. Ìgbà dọ́dọ̀ àwọn ọlọ́pàá nítọ̀ just take whatever they give you, just take it for peace to reign. Mo dẹ̀ jókòó mo dẹ̀ ká ní pé mi ò náà mí nǹkan. Olóòtú ẹ ṣe lẹ́yìn ìgbà tí mo gbìn 10 acre yẹn tí mo rí pé àkúkú ṣòwò ṣọ́ọ̀tì àdẹ̀ rèrè ńbẹ̀, mo wá ní kí n ṣe kó gbèrú díẹ̀ sí i. Mo wá ṣe 25 acre. Correct. 25 acre yẹn ibi tí oko mi wà ní Ọ̀yọ́, mo máa ń wa mọ́tò wọbẹ̀ ni, kì í ṣe ibi tí igbó wà pé igi wà lójú ọ̀nà mọ́tò ò lè débẹ̀. Mo gbéra láti Ìbàdàn mo lọ Ọ̀yọ́, oko táṣẹ̀ bá mi ṣe àkọ́kọ́ owó làwọn katakata gbà, ẹlẹ́kejì owó náà gbà. Igi ẹ̀gẹ́ special breed ni a lọ rà á gbìn, àwọn tó gbìn àsanwó fún wọn, tá a gbìn tán àfin. Kò ju bí oṣù kan tẹ́gẹ̀ bẹ̀rẹ̀ sí ń jáde, àwọn Fúlàní sì kó màálùú wọ oko, wọ́n jẹ gbogbo oko run. Nǹkan tí ò jẹ́ kí n ṣiṣẹ́ àgbẹ̀ má nìyẹn dèní. Bí mo ṣe kúrò lọ́yọ̀ọ́ nìyẹn, mo pa àwọn tó lì sílẹ̀, mo ní ẹ wo èmi ti ń lọ o, bóyá Ọlọ́run ò sì fẹ́ kí n ṣiṣẹ́ àgbẹ̀ ni. I left the farm, and since that 2013 I cannot bring myself together and say I want to do farming. Ṣé mo yẹ ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí wọ́n ti make irú decision tẹ make yìí. As at that time mo rántí ṣe mọ̀ pé àwọn alákọ̀wé gbogbo nǹkan la máa kọ́ ọ́lẹ̀. I spent close to 800,000 lóko yẹn. Ẹ wá ìmájì kí n jẹ́ àgbẹ̀ tó lọ yá owó ọ̀hún, bó ni màá fojú sí lọ́dọ̀ àwọn tí mo gba owó lọ́wọ́ ẹ̀. Tàbí lọ́wọ́ báǹkì. Àbí lọ́wọ́ báǹkì tẹ́lẹ̀ sì ń lọ. Èlé á sì máa lọ. Ọ̀rẹ́ mi tó ń ṣiṣẹ́ adìyẹ, ó ṣe adìyẹ fún ọdún kan àtoṣù 3. Ìgbà tó máa ta adìyẹ èyí tá à ń pè ní noila breed, ó tà ní 15,000 naira. Ẹyọ kan. Èrè tó rí lórí ẹ̀ 1,000 naira ló fi ta adìyẹ tó sìn fún ọdún kan. Àwọn tó wá ń kó nínú oko 5,000 náà fi ń tà. So àwọn nǹkan tó ń bá àgbẹ̀ fíra ó pọ̀. Tó ẹja lọ sẹ́mi mu, tá a bá ti dé nísìnyí kásáré polówó ọjà díẹ̀, tá a bá dé nísìnyí a máa ṣe ojú òpó sílẹ̀, ká wo àwọn nǹkan mẹ́ta tó ń bá àwọn àgbẹ̀ fínra, nǹkan mẹ́ta tí ó jẹ́ kí wọ́n ronú wọ pé òun wà nínú iṣẹ́ àgbẹ̀ tí wọ́n ṣe, àti kí ni àgbẹ̀ lè ṣe àti ipa tí ìjọba ń kó lórí rẹ̀. Ẹja lọ sẹ́mi mu náà kásáré ta ọjà díẹ̀, tá a bá padà dé ẹ má yí kúrò ńbẹ̀ o. West Radio 89.3 FM. Tí ẹni má dẹ̀ jẹ́ àgbẹ̀, ẹ má lọ bọkàn jẹ́ pé tọ̀ kò sọ́nà àbáyọ mọ́. Tá a bá padà dé, gbogbo ọ̀nà àbáyọ tó wà tá a máa fi kúrò nínú òṣì a máa fi hàn yín. Ẹ má yí kúrò ńbẹ̀ o. West Radio 89.3 FM ni.
preferred wholesome radio. Gbogbo ọmọ Nàìjíríà, ìròyìn ayọ̀ ni mo mú wá fún yín láti ìkànnì kànga gbọ́mọ̀gbẹ́ Wells Radio 89.3 FM. Ṣèbẹ́yìn àgbàlagbà lẹ sọ pé káfọ̀tún wẹ òsì káfòsì wẹ ọ̀tún àfọwọ́wẹwọ́ lọ́wọ́ fi ń mọ̀. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ náà ni a tún ti wá gbèdé wákàtí kan ìgbádùn, wákàtí kan omi ọgbọ́n, wákàtí kan omi òye láfikún sáwọn omi ọgbọ́n tẹ̀ tí mu níkànnì Wells Radio 89.3 FM. Bẹ̀rẹ̀ látọjọ́ kìíní oṣù keje ọdún 2026 ìkànnì kànga gbọ́mọ̀gbẹ́ Wells Radio 89.3 FM yóò ṣe àfikún wákàtí kan sí àsìkò tá a fi ń gbóhùnsáfẹ́fẹ́ ní gbogbo ọjọ́. Nígbà tí ètò ìgbóhùnsáfẹ́fẹ́ wa yóò máa bẹ̀rẹ̀ láago 5 ìdájí tá a sì máa tẹnu ètò bodò láago 12 òru. Àwọn ètò lọ́lọ́kọ̀ ọ̀jọ̀kan, orin aládìídùn, ìtanilólobó lásìkò tó tó àtẹlẹ́yìí tó yẹ, tó ń tàwọn ètò ìgbáládùn ẹ̀mí ẹni eléyìí tó wà fún gbogbo mọ̀lẹ́bí. Ẹ darapọ̀ mọ́ ìkànnì kànga gbọ́mọ̀gbẹ́ Wells Radio 89.3 FM láti máa gba ìtanilólobó, àwọn ọ̀rọ̀ ìmúnilọ́kànlé àti ìgbáládùn ẹ̀mí ní gbogbo ìgbà lásìkò gbogbo látàgò 5 ìdájí sáago 12 òru. Ìkànnì kànga gbọ́mọ̀gbẹ́ yín náà ni tó kún fún omi ọgbọ́n, ìmọ̀ àtòyé. Ẹ máa darapọ̀ ní gbogbo ìgbà. Ẹ ṣé tẹ̀ ń nífẹ̀ẹ́ wa, àwa náà ò sì ní já yín tàn mọ́ ní ìgbà kọ̀ọ̀kan. Wells Radio 89.3 FM níbẹ̀ gangan lẹ́wà. kó wà lọ́mọ ìmọ̀ àtọ̀yé. Págà ṣé wo ò gbọ́ bí ìjọba àti iléeṣẹ́ rédíò pẹ̀lú móhùnmáwòrán bí wọ́n ṣe ń ké tantan wípé kí ẹ má da ìdọ̀tí sójú pópó àtinú gọ́tà mọ́. Má mà jẹ́ kí ọmọ rẹ lùgbàdì àrùn onígbáméjì, kọ́lẹ́rà, táífọ́ọ̀dù àti ibà pọ́njúpọ́tọ̀. Bó o bá ti ẹ̀rọ tara rẹ sáàrò ti dèbò. Ẹ jẹ́ yàgò fún nǹkan tó lè fa omi yalé, agbára ya ṣọ́ọ̀bù. Iléeṣẹ́ Wells Radio 89.3 FM ló ń ké tantan sí yín létí wípé àlàáfíà yín ò dọ̀wọ́ yín o. Great news! From Wednesday, 1st July 2026, Wells Radio 89.3 FM is giving you 1 extra hour of quality radio every day, now broadcasting from 5 a.m. to 12 midnight. That's more inspiring conversations, more great music, more information, and more wholesome entertainment for the entire family. Stay connected to the station that keeps you informed, inspired, and entertained. Wells Radio 89.3 FM, your wholesome family radio, now on air daily from 5 a.m. to 12 midnight. Don't miss a moment. Kunle, why are you throwing that refuse inside the gutter? Babe, don't worry, Jare. Once rain starts now, it will wash everything away. Wash it away to where? That's how our drains get blocked and the whole community gets flooded. And you are very correct, too. I never thought about it that way. And it's not just about flooding. Dumping refuse carelessly causes dirty surroundings, bad smells, mosquitoes, and diseases like cholera and typhoid, Kunle. You are very right, my dear. Last year, our street was flooded because people blocked the drainage with rubbish. Exactly. Refuse belongs in a dustbin, not in gutters, canals, or on the roadside. From today, I will dispose my waste properly and encourage others to do the same. A clean environment is everyone's responsibility. Don't dump refuse in drains or open spaces. Dispose of waste properly and keep Nigeria clean, healthy, and flood-free. This message was brought to you by Wells Radio 89.3 FM. FM, your preferred wholesome radio.
At times, some of discussions behind the scene, there are things when being heard, there are things that could really, at times, sadden our heart, and at times bring a little joy to our heart. Sincerely. Welcome back to the Wealth in Agriculture ORO AGBE on World Radio 89.3 FM. My guest is still on here, Alhaji Dean Sirik Dean, and we're looking at the factors that have made African farmers, Nigerian farmers, not to smell wealth. So quickly, Alhaji, ẹ jẹ́ ká wò kí ni àwọn ṣé ká ní ìgbésẹ̀ ni àbí kí ni àwọn ìwà ni àbí kí ló fà á tá a fi rò pé tó fi jẹ́ pé àwọn àgbẹ̀ lórílẹ̀‐èdè yìí wọn kì í gbóhùn ọ̀rọ̀ àwọn tó ṣiṣẹ́ àgbẹ̀. Ẹ ṣe olóòtú, ọ̀rọ̀ tí ẹ̀ ń béèrè ọ̀rọ̀ ńlá ni torí ó bá àgbẹ̀ wí, ó bá àwọn ìjọba wí, ó bá gbogbo wa wí. Kí ló fà á tó fi jẹ́ pé iṣẹ́ àgbẹ̀ tí wọ́n ń ṣe ní òkè òkun tó jẹ́ pé àwọn àgbẹ̀ ni ọlọ́rọ̀ ń bẹ, àwọn àgbẹ̀ ló ń determine policies in the West. Why is this so different in Africa? Àkọ́kọ́, àwọn àgbẹ̀ wa gẹ́gẹ́ bí wọ́n ṣe dàgbà sí, they believe in subsistence farming. Ká máa ṣoko kéréje éka kan, éka méjì, éka mẹ́ta, kò sí nǹkan téèyàn lè fi yẹn ṣe tá a fi rówó gidi ń bẹ̀. Bọ́tà bàbá tó bá wa àwọn grandpa wa àgbẹ̀ náà ni wọ́n ṣe ń gbà yẹn. Ayé ò tí ì nira bí eléyìí ń gbà yẹn, ayé ìrọ̀rùn. Àkọ́kọ́ àwọn bàbá yẹn ń bímọ tó pọ̀ so that àwọn máa lè bá wọn ṣiṣẹ́ oko. Ọmọ mélòó ló fẹ́ bá àwọn òbí ṣiṣẹ́ oko ń sìn? Tí bàbá bá lọ bímọ kúnlẹ̀ bí àwọn bàbá ti wá ń gbà yẹn ní ayé ìgbà yẹn, báwo ló ṣe máa tọ́ wọn? So gbogbo nǹkan ti change. If you are going into farming, you must be deliberate about it. Pé iṣẹ́ yìí o, òun ni mo fẹ́ ṣe, òun mo fẹ́ yàn láàyò, òun ni mo fẹ́ gbájúmọ́, òun mo fẹ́ fi jẹun, òun mo fẹ́ fi tọ́mọ, òun mo fẹ́ fi ṣe gbogbo nǹkan tẹ́gbẹ́ ń ṣe. You must be deliberate about it. And if you are going to be a successful farmer, 2 acre, 3 acre, maybe 100 broiler, 100 layers cannot make you to be where you are supposed to be. Ẹ̀yin ṣe 25 acres náà kò sí. Circumstances ó yàtọ̀, ó wà lára nǹkan tí ó ń já àgbẹ̀ kulẹ̀, àì máa sọ̀rọ̀ débẹ̀ olótù. So téèyàn bá fẹ́ ṣiṣẹ́ àgbẹ̀ tó fẹ́ fi lówó dání, á ṣe àgbẹ̀ náà, á mójútó àwọn òwò tó wà ní ìdí àgbẹ̀ náà. Téèyàn bá ṣe àgbẹ̀ nìkan tó ń ṣe éka kan, éka méjì, éka mẹ́ta, ilẹ̀ plọ́ọ̀tì ilẹ̀ kan, ilẹ̀ méjì, ilẹ̀ mẹ́ta, kò sí nǹkan kan tó lè mú jáde ńbẹ̀. Á kàn máa ṣe, a máa fi jẹun ni. So àwọn àgbẹ̀ ní láti gbójú wọn kúrò níbi pé a fẹ́ máa ṣe iṣẹ́ àgbẹ̀ láti fi jẹun, a fẹ́ máa ṣe iṣẹ́ àgbẹ̀ gẹ́gẹ́ bí iṣẹ́ bí àwọn yòókù ṣe ń ṣe òwò míì. Téèyàn bá dẹ̀ fẹ́ ṣòwò, lóòótọ́ iṣẹ́ àgbẹ̀ ó nídìí owó tó pọ̀. Ìbáà jẹ́ ẹran lèèyàn fẹ́ máa sìn ní, ìbáà jẹ́ adìẹ lèèyàn fẹ́ máa sìn ní, ìbáà jẹ́ pé èèyàn fẹ́ máa dáko ní, èèyàn fẹ́ ṣe cash crop bíi kòkó, bíi ọsàn, bíi kéde, gbogbo ẹ̀ ló require enormous resources. So the land first. You must get enough land to do your farming. That is not the only problem. That is just one of the problems. If you want to go for mechanized farming that will give you enough mileage, tó máa fún ẹ lówó gidi, oko tó máa ṣe dáadáa, ṣé éka kan, éka méjì lèyàn á lọ torí ẹ̀ ra katakata? It must be enormous land. And the question now is, bó nílẹ̀ òun wà? Gbogbo ilẹ̀ Yorùbá káàárọ̀ òjíire náà ti sọ di estate tán. Wọ́n á gbalẹ̀, wọ́n ní jẹ́ káwọn àgbẹ̀ rí lẹ̀ lò, wọ́n á sì ní ṣe nǹkan kan níbẹ̀. The next thing tá máa ṣe ni pé wọ́n fẹ́ sílẹ̀ yẹn. They deprive the farmer of using the land and they are not using the land. It's another sad reality of our time fún àwọn àgbẹ̀. So àgbẹ̀ tó bá fẹ́ ṣòwò àṣejèrè, ó máa ní oko tó tóbi,
á lè negotiate pẹ̀lú àwọn tó fẹ́ rà àwọn bóyá àwọn company là á máa gbajà lọ́dọ̀ ẹ̀ kì í ṣọ̀rọ̀ tí á gbé ọjà lọ ọjà òjé bóyá ọjà kìíní ló gbé lọ táwọn alágbàtà wọn à ní jẹ́ kó rí nǹkan kan lórí irú àgbẹ̀ bẹ́yàn bá ṣe irú ẹ̀ títí ìbá ṣe nígbà ọdún kò sí nǹkan kan tó máa mú jáde ńbẹ̀. So àgbẹ̀ ní láti fọkàn sí pé mo fẹ́ ṣiṣẹ́ àgbẹ̀ mo fẹ́ ṣe ní àṣejèrè gbogbo òwò tó rọ̀ mọ́ mo fẹ́ ṣe tágbẹ̀ bá ṣe léyìí owó ń bẹ ńbẹ̀. ẹlẹ́ẹ̀kejì tí ó tún kó bá àwọn àgbẹ̀ torí iṣẹ́ àgbẹ̀ tá à ń rí ó nídìí ọ̀pọ̀lọpọ̀ owó ni ò sì sí kí ni báwo ni àgbẹ̀ ṣe máa rí owó fi ṣiṣẹ́ àgbẹ̀. That is another sad reality. Poor access to funding. Countries where food are produced in large quantity. Let's talk about United States of America. Let's talk about Ukraine. Don't produce the wheat. It is deliberate. With government support, infrastructure are put in place. Bẹ́ẹ̀ bá fẹ́ lọ oko ń sìn bó tiẹ̀ kórè oko ọ̀nà ò dáa láti dé oko. Báǹkì mélòó la lè náwó sí pé á fúnyàn lówó láti ṣiṣẹ́ àgbẹ̀. I work in the bank. At least I worked for 18 years in the bank. And I rose to middle level management. Bank deliberately they don't give farmers money. I'm saying it on air. Owó tẹ́ ẹ rí táwọn báǹkì ń yá wa àwọn àjọba náà gbé owó yẹn kalẹ̀ from the development bank maybe BOI Bank of Agriculture àti ní Development Bank of Nigeria àbí tíjọba bá ní owó kan tá gbé sílẹ̀ pé owó yìí o ẹ̀yin commercial bank o ẹ wá máa access ẹ̀ kẹ́ máa yá fún àwọn àgbẹ̀. Kò sí iléeṣẹ́ ayánilówó àfowópamọ́ tó ní owó tiẹ̀ tó lè sọ pé owó yìí òun mú jáde inú àgbẹ̀ bóyá ó dẹ̀ ti ń change nísìn. Àwọn àgbẹ̀ náà ń jẹ́rìí sí bá a ṣe ń sọ yìí. Bó ló jẹ́ farmer whether you are a poultry farmer you are a cattle rearer you are a plant farmer you are a vegetable farmer you are a cash crop farmer and you go to the bank to borrow money. It's very difficult. Kí ló fà á? Wọ́n ní iṣẹ́ àgbẹ̀ wà risky gan-an wọn ò dẹ̀ ní agbára lórí ẹ̀ torí àwọn nǹkan tó tún máa affect oko tó bá ti ṣẹlẹ̀ kò sí nǹkan tí ilé-iṣẹ́ ayámalówó máa rí ṣe sí. So and every bank wants their money to come back. That is why it's so difficult. Tíjọba ò bá ti gbówó lẹ̀ ó difficult fún àwọn àgbẹ̀ láti rówó gbà. And if you go to borrow money maybe ó ń ṣe adìyẹ olóṣù méjì àbólóṣù kan ọlọ́sẹ̀ mẹ́fà tó bá lọ bẹ̀ lọ gbowó interest rate owó tó o máa san èlé orí owó á gba gbogbo èrè tí àgbẹ̀ fẹ́ rí lóko. What do we do? We will still talk about that. Ẹlẹ́ẹ̀kejì nìyẹn nǹkan tó ń ṣe àgbẹ̀ pọ̀ ó pọ̀ gan ó pọ̀ gidi ká lọ́dọ̀ àwọn ìjọba wa. Government policy does not favour farmer. And I'm sorry to say here that farmers has been subsidizing food for Nigeria for ages. Àwọn àgbẹ̀ ló ń jẹ́ ká róúnjẹ jẹ tán bá mú oye tán ná tán fi ṣiṣẹ́ oko tán bá kó sórí oúnjẹ kò séèyàn tá lè jẹun àní lè jẹṣu àní lè jẹ gàrí. Farmer has been subsidizing food in this country for ages. Government policy does not favour them. Do we talk about the land tenure system? Now they are turning our farmland to estate management. Do we talk about the farm inputs? Ṣé fertilizer la fẹ́ sọ ni? Now that we are even going to the extreme nsìn àwọn nǹkan oko tá à ń rí gbìn tẹ́lẹ̀ ó ti ń lọ nsìn. Can we afford the improved seedlings? Àgbẹ̀ mélòó ló lè rà? Tó bá rà lọ́dún ṣé wàá lè rà lọ́dún tó ń bọ̀? These are the areas we expect government to come in. Ìgbà táwa wà ní kékeré a máa ń gbọ́ nípa cooperative tí wọ́n fún àwọn àgbẹ̀ táwọn àgbẹ̀ á gba owó yẹn tán fi ṣiṣẹ́ oko tán bá ti kórè oko wọ́n á máa dá padà. Irú ẹ̀ ò sí mọ́ báyìí. And farm is not cheap. It's as expensive as if not more expensive than other business.
èèyàn mélòó ló lè ra katakata téèyàn bá fẹ́ ṣiṣẹ́ àgbẹ̀ tó fẹ́ rí èrè ńbẹ̀ oko ní láti tóbi tí katakata kì í ṣe iṣẹ́ àdá àti ọkọ́ nìkan iṣẹ́ katakata wà ńbẹ̀ èló ni katakata ń sìn àgbẹ̀ mélòó ló lè ra katakata káàtì ẹ̀ sọ pé àrà katakata okay do we have the tractor that we can lease and farm with it? So if you have the tractor, do we have the land? What about the challenge of security? Ọ̀rọ̀ tèmi ni mo fi ṣàpèjúwe. I did 25 acre. I lost close to 800,000. That was 2013. If it is now, maybe I will be losing like 5 to 6 or 7 million. The same story goes everywhere. Farms are being destroyed. Investment of farmers are being destroyed all over the country. I just hope one day we will not become another Zimbabwe where we cannot feed ourselves. I believe then the reality will set in on everybody, both the government, both the citizens. I think then they will come to a term and discuss. One of the things tó pa former USSR is because they couldn't feed themselves. Ọlọ́run má fò oúnjẹ mú wa. Bẹ́yàn ọba lè jẹun olóò lálàáfíà òòjò oúnjẹ gidi báwo ló ṣe fẹ́ lálàáfíà? And these farmers are toiling morning, afternoon, night to produce subsidized food for Nigerians, and nobody is helping them. It is very, very sad. Ẹ jẹ́ ká ṣojú òpó sílẹ̀ kí àwọn ará ilé kan bá wa dá sí 0916-893-1000 0916-893-1000 tẹ́yìn bá jẹ́ àgbẹ̀ tàbí ní ọ̀rẹ́ tàbí ní ojúlùmọ̀ tàbí lẹ́bí tó jẹ́ àgbẹ̀ tàbí ẹ̀ náà ṣe kankan tó ràn mọ́ iṣẹ́ àgbẹ̀ ẹ lè pè wọlé kájọ fojú wò ó kájọ wò pé ọ̀nà ńlá lè gbé gbà so that kò ní di àtúní dàbí Zimbabwe lọ́la 0916-893-1000 0915-3334-893 and 0911-3333-893 jẹ́ kí n pe nọ́mbà tó wọnú kùlù ilé nǹkan sí 0916-893-1000 0915-3334-893 0911-3333-893 ṣé mọ̀ pé èmi wò pé torí ìjọba mọ̀ pé tí iṣẹ́ àgbẹ̀ ò bá ṣe é ṣe wọ́n lè kó oúnjẹ wọlé so tí wọ́n mọ̀ torí ọ̀rọ̀ yìí security worst case scenario àkó oúnjẹ wọlé oúnjẹ á dẹ̀ wà ìlú tí ò bá lè fìdí ara ẹ̀ wọ́n ní tó jẹ́ bá ti wọ́n kúrò nú iṣẹ́ tí bùṣẹ́ kò rí bẹ́ẹ̀ torí tí ìlú ò bá lè fìdí ara ẹ̀ it become very very easy to control the government with food. A lot of people don't understand international politics. Ṣebí àwọn ohun ìjà tí àwa ò lè ṣe láti fi kojú àwọn agbésùmọ̀mí ṣebí òun ló ń di politics máa wà lọ́wọ́ nsìn. Before you can buy any ammunition as a government, a lot of things, a lot of give and take has to go in. Talk less of food. Let's go to Haiti. Haiti lẹ́gbẹ̀ẹ́ US. They used to be self-sufficient in rice production. Gbogbo ìrẹsì tá ń jẹ ní Haiti tẹ́lẹ̀ àwọn náà máa ń ṣe. Ìgbà tá ń fi ilẹ̀ now wọn lè bọ́ra wọn. Gbogbo ìrẹsì tá ń jẹ báyìí US náà ti ń kó wọlé. Ìrẹsì náà dẹ̀ ń kó wọlé ó ní nǹkan tó ń bá wá. O gbọ́dọ̀ ṣe eléyìí ló gbọ́dọ̀ ṣe eléyìí ò gbọ́dọ̀ ṣe eléyìí. Ìlú tí ò bá lè bọ́ra ẹ̀ ó ti di ẹrú. Ẹrú nílùú yẹn máa ṣe fún àwọn ìlú mi. Alájì ẹrú gidi. Ìlú tí ò bá ti lè bọ́ra ẹ̀ ó dẹrú. Ó ẹrú ni. Ìyẹn gara dé. Torí Yorùbá lébi wọnú kọ̀rọ̀ míì tún wọ̀. Tẹ́bi bá sì ń pààyàn
ebi ò pa ẹ́ lè jẹ oúnjẹ ọ̀tá ebi ò ní ò tí ì pa ẹ́ tẹ́bi bá pa ẹ́ ibi tó ń jẹ bá ti wá ò ní béèrè wá ti jẹ́ tán kó tó máa béèrè ibi tó ń jẹ ti dé. ọjọ́ ti lọ ó yá ẹ jẹ́ ká wò kí làwọn ìlànà kí làwọn ọ̀nà tí a lè gbà tí a lè fi ran àwọn àgbẹ̀ lọ́wọ́ torí pé àgbẹ̀ gbogbo wa kò ṣe pé àwọn tó lọ sóko nìkan làgbẹ̀ bẹ́ẹ̀ni ẹni tó lọ sọ́jà tó lọ ra nǹkan bẹ́ẹ̀ni ẹni ṣòwò lórí nǹkan oko àgbẹ̀ náà lòun ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà wà tí a bá rẹ́dì láti tọ́ gẹ́gẹ́ bí àgbẹ̀ àkọ́kọ́ nú ẹ̀ ni pé ṣé ẹ rí àgbẹ̀ tó bá fẹ́ ṣe àṣeyọrí àṣeyege ìbáà jẹ́ nǹkan oko ló ń gbìn ìbáà jẹ́ ẹran ló ń sìn ó ní láti ṣe kárakára ó ní láti bójútó ó ní láti fi ṣe iṣẹ́ gidi kì í ṣe èyí tẹ́yẹ táwọn ọmọ ẹ̀sìn pè ní side hustle. Farming is not side hustle if you want to be successful. It's intentional farming. You must be intentional. Ó dẹ̀ gba owó gidi ìgbà ẹ̀rùn wà ní irrigation láti fi ṣe nǹkan oko téèyàn bá fẹ́ ṣe iṣẹ́ oko gidi kì í ṣe iṣẹ́ ẹja mú one plot of land ẹja mú éka kan kò sí àgbẹ̀ tó lè ṣe yẹn tó lè fi rí nǹkan gidi a kàn máa ṣe àṣejẹun ni so ìyẹn lákọ́kọ́ ẹlẹ́ẹ̀kejì àwọn ìjọba wọ́n ní láti fọ́n owó síta a sọ pé ká fún àwọn àgbẹ̀ lówó ọ̀fẹ́ ẹ má fún àgbẹ̀ lówó ọ̀fẹ́ ẹ fún àwọn àgbẹ̀ ní guarantee lọ́dọ̀ àwọn ilé ayánilówó kẹ́ fún wọn ní guarantee kì í ṣe àwọn àgbẹ̀ politician àwọn àgbẹ̀ oní portfolio ẹ jẹ́ káwọn farmers kan ní cooperative kẹ́ identify wọn tẹ́ bá identify wọn ẹ fún wọn lówó kẹ́ guarantee wọn. That is another way because if you want to do real commercial farming you must have money whether you are talking of plant you are talking of birds or you are talking of cow or goat rearing it requires a lot of money. It's not kéèyàn sin ewúrẹ́ méjì akọ àtabo kó níyẹn lòun fẹ́ fi tàràn gbogbo ìyẹn kò lè bá mu èèyàn á kàn máa jẹun ni kò lè lówó mbẹ̀. That is what the government must do. Àwọn ilẹ̀ tán ti yẹ amáàkì fún iṣẹ́ àgbẹ̀ nobody there must be law that prevent anybody whosoever the person is from encroaching into those land for estate development. It's very very important. That must be done. Then àwọn input bí fertilizer ni àwọn chemical àwọn nǹkan tá ń lò fún oko ìjọba ní láti subsidize ẹ̀ ìyẹn ní kárí ilé èèyàn tó bá lówó ló ń lo mọ́tò wọn ò subsidize epo mọ́ ká bá wa subsidize input fún àwọn àgbẹ̀ tán bá ṣe yẹn fún àwọn àgbẹ̀ kò ní wọ́n lára oúnjẹ náà á tún wálẹ̀ àwọn nǹkan tó yẹ kí ìjọba bójútó ọ̀nà oko a sọ pé kẹ́ ẹ dá ọ̀dà sí ṣùgbọ́n ẹ bá wa grade ẹ̀ sódà tá bá ń kó èrè oko wọ́n lè kó wá sí ẹ̀rín ìgboro fún àwọn tó fẹ́ rà ara àwọn ojúṣe tá à ń retí lọ́dọ̀ àwọn ìjọba wa ni ìjọba àpapọ̀ ìjọba ìpínlẹ̀ ìjọba ìbílẹ̀ ara àwọn nǹkan tá à ń retí lọ́dọ̀ wọn nìyẹn tá a bá ń ṣe léyìí ebi ò ní pa wá Nàìjíríà a lè máa kó èrè oko wa a lè máa kó lọ òkè òkun tá a máa gba dollars wọlé. jẹ́tẹ̀rẹ́ ti export yẹn gan lásán discussion for another day nìyẹn ṣùgbọ́n sincerely lóòótọ́ lódodo náà a ti ṣe òwò àgbẹ̀ fún àgbẹ̀ kò ṣe nǹkan tó nira. Bẹ́ẹ̀ni. ṣùgbọ́n bóyá àìmọ̀ tó àti pé willingness láti lè gbé ìgbésẹ̀. Olóòtú àwọn nǹkan tó ń bá àgbẹ̀ fínra pọ̀ kọjá kágbẹ̀ ní òun fẹ́ máa kó ọjà òun bóun lòun tún fẹ́ máa tà á. kágbẹ̀ tó lè rí owó lórí oko à ń pè kíní kan ní value chain. ó ṣe oko ẹ̀gẹ́ ò déédéé da ẹ̀gẹ́ síta tó bá da ẹ̀gẹ́ síta ò ní rówó ń bẹ àmọ́ bó ṣe ń lọ sìn
tó o bá fi ẹ̀gẹ́ ṣe gàrí tó o bá fẹ̀gẹ́ ṣe starch àwọn ibi tó wó wà nìyẹn as long as tágbẹ̀ ò bá wo value chain bóun ṣe lè make owó lórí láàárọ̀ ìmú bá wọn kan sọ̀rọ̀ I am a consultant. I talk to people all over Nigeria. We were having advisory service lẹ́nìí tí àwọn kan ṣe agbátẹrù ẹ̀. Èèyàn méjì pè láti Abuja. Ó ń sọ̀rọ̀ nípa òwò adìyẹ. Ó lóun ṣe brọ́là pé ọjà yẹn ò yá. Ìgbà tá a ṣírò because àgbẹ̀ ní láti mọ ìṣirò oye tóun ná sí oko sódà tó bá fẹ́ ta ọjà á ti mọ oye tí ọjà máa wà ní títà. Tó jẹ́ pé àwọn nǹkan kan there are circumstances tó máa ń fa tí wọ́n fi rí ọjà tà ní oye tá fẹ́ tà. Mo dẹ̀ ní kí madam yẹn kó ṣírò oye tó ná sí adìyẹ Ọlọ́run máa ṣadìyẹ fún ọ̀sẹ̀ mẹ́jọ pé àwọn tó ń rà lọ́wọ́ òun ọ̀sẹ̀ mẹ́jọ ni ìkan náà pè láti Calabar ó lọ́sọ̀ mẹ́jọ làwọn máa ń ṣe broiler àwọn. Okay. Oúnjẹ mélòó ni adìyẹ kankan máa jẹ kó tó di pé adìyẹ lọ fún títà ó ló máa jẹ 9 kg. Ok, èló lòun ra àpò oúnjẹ kan ó ní 22,500 for 25 kg ìgbà tá a ṣí 1 kilogram is about 900 naira. Èló lòun ta díẹ̀ lòun ta ní 10,000 naira ẹgbẹ̀rún mẹ́wàá. Ìgbà tá a ṣírò oye tó ná sórí oúnjẹ nìkan ó ti 9,000 naira. Àti sọ iye owó oògùn a sọ iye owó àwọn òṣìṣẹ́ a sọ iye owó tá a ra òròmọdìẹ. Mo ní madam ṣé òun fi ìṣirò sí nǹkan tó ń ṣe torí owó tó ń ṣe torí mo béèrè lọ́wọ́ ẹ̀ mo ní èló ni èrè ẹ̀ ó ní 2,000 mo ní ó yá jẹ́ àṣì. Ìgbà tá a ṣí she was running at a loss. Ìbátan ayé kan ló ń ṣèyàn. And she need volumes kó tó lè rí owó ó ní ọ̀pọ̀lọpọ̀ adìyẹ ó lè máa ṣadìyẹ 150 tí ò dẹ̀ ní bashis tó jẹ́ pé báàṣì kan ni tó bá ti ṣe tán bá rà tán wàá tún ṣe wàá lọ ra òròmọdìẹ wàá tún máa raise ẹ̀. You can never be a successful farmer if you go that route. So farming require a lot of capital. It's capital intensive. And where do we get that capital? We can only get capital from our financial institution. And they are not willing to lend. For us to be able to get this money, government must guarantee the farmer. Tó Alhaji àròjọ musolókun ká tó máa lórí ètò lónìí kí ni parting shot yín fún àwọn mẹ́ta ní ìṣẹ́jú kan àgbẹ̀ ìjọba àti àwọn tó dúró sáàárín tí wọ́n ń fún oorun àgbẹ̀ tó ń fún àgbẹ̀ lọ́rùn tó ní àgbẹ̀ ò gbọ́dọ̀ mí. Màá bẹ̀rẹ̀ látọ̀dọ̀ àwọn ìjọba. My parting word is that they should create policies that are favourable to farmers. Àwọn òfin àwọn ìṣe tó máa jẹ́ kí nǹkan rọ àgbẹ̀ lọ́rùn àti ká àwọn díẹ̀ ń bẹ. Credit guarantee is one of it. Subsidized input is one of it. Provision of infrastructure ọ̀nà tó dáa táwọn àgbẹ̀ á lè fi rí ọ̀nà lọ oko is one of it. Àwọn àgbẹ̀ tó dẹ̀ ń ṣiṣẹ́ tó require iná àwọn iná kéréje tí wọ́n lè máa lò ká pèsè ẹ̀ fún wọn. Ìyẹn àkọ́kọ́ láti nǹkan tí àgbẹ̀ ń retí látọ̀jọba nìyẹn. Àgbẹ̀ ò retí kíjọba fún wọn lówó ọ̀fẹ́. Ẹ bá wa jẹ́ onídùúró ká rówó gbà ká lè fi ṣiṣẹ́ oko àádá padà. Credit guarantee. Fún àwọn àgbẹ̀ fúnra wọn iṣẹ́ àgbẹ̀ tí èèyàn bá fẹ́ ṣe you must be deliberate about it. Kì í ṣe iṣẹ́ tí mo jogún bá o ìtorí pé bàbá mi ń ṣiṣẹ́ àgbẹ̀ ni mo ṣe bọ́dì sí àgbẹ̀ tó o bá bọ́ síbẹ̀ o lè má rí nǹkan kan mú jáde ńbẹ̀. But when you are determined you are deliberate pé iṣẹ́ tí mo yàn láàyò ní tí mo dẹ̀ fẹ́ ṣe tí mo fẹ́ rèrè ńbẹ̀ táwọn kan ń ṣe tí wọ́n ń rí èrè ńbẹ̀ èmi náà fẹ́ ṣe tí mo fẹ́ rèrè ńbẹ̀ gbogbo àwọn nǹkan tó yẹ kí àgbẹ̀ ṣe á bójútó. From your farm, your seedlings, your farm records, the quantity of land you want to cultivate àbí irú adìyẹ mélòó ló yẹ kí n sìn tí màá fi rí èrè jẹ ńbẹ̀. That will be helpful. Then fún àwọn intermediary tó Ọlọ́run á ṣàánú àwa àgbẹ̀ Ọlọ́run já rèrè jẹ níbi tí a ti ń ṣiṣẹ́.
I think one of the things they did in the olden days that worked for us in Southwest is marketing board. Because téèyàn bá ń produce nǹkan, ẹ wo bí ọ̀rọ̀ ẹ̀gẹ́ ṣe rí sìn. Ọ̀rẹ́ mi ṣoko ẹ̀gẹ́, ẹ̀gẹ́ yìí ti pẹ́ olówó tán fẹ́ fi wú ó ju oye tóun fẹ́ ta ẹ̀gẹ́ lọ pé kó yáa rì málẹ̀ ń bẹ̀, ẹ wo owó bówó ṣe ń sọnù. Mo dẹ̀ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní story. So we need marketing board where government can buy this produce from the farmer and store it. We used to have silos those days. Now is the time for corn.